PDP dìbò yan Turaki gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ tuntun lẹ́yìn tí wọ́n lé Wike àti Fayose kúrò nínú ẹgbẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP dìbò yan Kabiru Tanimu Turaki San láti ìpínlẹ̀ Kebbi gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ tuntun níbi ìpàdé àpérò ẹgbẹ́ náà èyí tó wáyé nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ àbámẹ́ta sátidé tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹwàá yìí. Turaki tó jẹ́ agbẹjọ́rò àgbà ó mà borí ìbò pẹ̀lú ìbò 1516 nígbà tí alátakò rẹ̀ Lado Damake láti ìpínlẹ̀ Katsina tó mà rí ìbò 275. Sẹ́nitọ̀ Ben Obi tó ti fìgbà kan rí sójú ìpínlẹ̀ Anambra nílé asòfin àgbà l'Àbújá ó mà ló mà kéde èsì ìbò náà. Sẹ́nitọ̀ Obi ó ṣàlàyé pé Damake ó rí ìbò 275 bó tilẹ̀ jẹ́ pé ó mà kéde wípé òun kò ní díje fún ipò alága PDP mọ́ ṣáájú ètò ìdìbò náà. Èyí túmọ̀ sí wípé Turaki ó mà wọlé ìbò alága láìsí alátakò kankan. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀, Turaki ní àáyá bẹ́ sílẹ̀ báyìí ó mà bẹ́ sáré ni ìní ọ̀rọ̀ ìyànsípò òun nítorí òun ṣetán o láti dí gbogbo ògiri ẹgbẹ́ òṣèlú PDP tó mà lanu sílẹ̀. Turaki wá ṣèlérí o láti bá gbogbo àwọn tó ti bínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ kí wọ́n lè padà sínú ẹgbẹ́ náà kí PDP kó lè gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ láti kojú ẹgbẹ́ òṣèlú APC ṣáájú àti lẹ́yìn ètò ìdìbò ọdún 2027. A ó kéde àwọn ìgbésẹ̀ tí a fẹ́ gbé àti ọ̀nà tí a fẹ́ gbà fáwọn èèyàn láìpẹ́. Kété tí a bá ti ṣe eléyìí ìní a ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Turaki ló sọ bẹ́ẹ̀. Turaki wá fi dá wọn ọmọ ẹgbẹ́ lójú wípé òun kò ní já wọn kulẹ̀ pẹ̀lú ìgboyà tí wọ́n ní sóhun. Ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP òun lórí ìyànsípò Turaki gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti mú kí ẹgbẹ́ náà kó má dúró ṣinṣin kí ìdìbò gbogbogbò ọdún 2027 kó mà tó dé o. Ìpàdé àpérò náà ó ní àwọn aṣojú tó mà lé ní 3,000 láti gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà wà níbẹ̀. Ìgbàgbọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ó mọ̀ ní wípé àbájáde ìpàdé àpérò tó mà wáyé nílùú Ìbàdàn yóò ní ipa pàtàkì lórí ọjọ́ iwájú ẹgbẹ́ òṣèlú PDP àti ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like ẹ máa share ẹ máa comment ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kẹwàá bá tẹ notification bell láti lè máa mọ àwọn ètò alákòójọkan tó bá ti gorí ìkànnì yìí. A kú iṣẹ́ tàná a kú sinmi òní ọ̀pọ̀ sinmi báyìí láṣẹ lókè ìpẹ́ o.